abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o amu ese bi oba olorun mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa soruko oluwa ile iso agbara ni olododo sawo be se loye oye eja tun ka lo eja lo ni iriri imolaro wa agbara la olodumare awon aranse olorun alaye ti wa nle lati bo wa pelu oro olorun pelu adura pelu ise ami ati ise iyanu ti o gbowo won sise tin ni ke ti ni igbagbo tun muna doko to gina denu be se nwo wa 10:30 sile lati gbo wa loruko Jesu oro yin ma dayo eyin gangan le ri ko e ti olorun alaafia ti o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ibo lo wa to ti n gbo mi ohun ni mo ran jade aza ti ko pe oro oro re jade o ti mu won larada oro to mu yan larada o le wo yan san o le tu yan sele o le bu ko yan o le ran ni lowo o le gbe anudide to ba ni be nje iwo gbagbo bi o ba gbagbo mo so bi aso tele si aye re anu adide saye amen iran lowo adide amen ko ko adide saye amen oruko je no ma connect e amen olo ma pa le ni aye amen olo ma shile pa yo amen olo ma shile pa yo amen e pa yo eni ori re je temi ori re je temi eyan ki mi ku ori re eyan ki mi ku ori re oluwa be lo ma loruko jesu amen olo ma connect e amen aworan re en jo sanu re orun ba fi han loruko jesu amen lẹ̀kọ̀ anú sí fún ọ wà á dẹ̀ ṣe bí ọba yéṣù olúwa wá orúkọ mi ò yípadà pọ́sẹ́lì yín náà ni dr smo mustapha jp baba ṣe bí ọba láti ìjọ cedar five golden church land of reality tí olújọ wà ní gbaremu ìdíòbí airport area ní ìlú ìbàdàn. ìpínlẹ̀ èkìtì ti ṣetán láti gbàlejò olúwa apostle dr smo mustapha jp. Ekiti for Christ 2021 open air crusade o ti ya o ti ya ekiti keti etu ya ye jade ma bo wa pade run se olorun alaye omi mi to mi gbogbo agbaye titi fun se mi ati se yanu lala woli ti na mi ma jo yi ninu e apostle dr smo mustapha baba se bi oba ekiti for Christ open air crusade o ma bere lojo monday july 19 titi wo friday july 23 odun yi ni ekiti parapo pavilion o wa lona new yin road legbe central bank adu ekiti ago merin role ni soji alagbara nla yi o ma waye lojojumo ma gbe oro aye eto jesu onise iyanu bo arugbo ojo ti se tan lati danu aduwa re akori soji yi ni divine ìrànlọwọ látọkẹ wa lorúkọ jesu o ti di dandan kí wọn náà ṣe bí ọba lọdún yìí ni gbogbo àdáwọlé rẹ gbà bẹẹ. alágbára láyé àti lọ́rùn ẹ̀mí àwọn wòlíì gba ọpẹ wa amen ogori forúkọ ńlá rẹ hallelujah jesu olúwa wa amen àkú ojúmọ mo kí inú létà tí ń gbọ́ mi nínú mọ́tò tí ń gbọ́ mi pé àkú ojúmọ o lorúkọ jesu ẹ ò rí àánú gbà o amen afẹ́mẹ́nu bá àwọn àlá ti ọlọ́run fi hàn àwọn ènìyàn kí ilẹ̀ ò tó mọ́ brọjídé ìwòlẹ̀ rí mbẹ̀. àpòsù ó tún ti yá ìrìn àjò àláyá àwọn áńgẹ́lì yìí mo bẹ̀ lọ́bẹ̀ kan bá ń gbé mi lọ lórí afẹ́fẹ́ o ìránṣẹ́ ìbára rẹ̀ nínú ilé kan ó wá rí i pé ọkùnrin kan àti obìnrin kan ń sọ òun wọn fẹ́ kóun lọ bì kankan ṣàdédé ló láǹfààní àti ìyàwó yàrá kan ń bi yàrá tó wọ̀ ó tún wá bá ara rẹ̀ àgọ́ ara rẹ̀ gangan ṣùgbọ́n yẹn tún wá kéré ó wá wò pé kí làgọ́ yẹn ṣe ń bí bó ṣe lọ gbé àgọ́ yẹn nìyẹn wá fún mọ́ ara rẹ̀ ó wá yí ọmọ láàárọ̀ wá sanra sí i aláàní bẹ́ bá fún àtúmọ̀ ara wọ́ balẹ̀. aláì ní agbára ẹ jẹ́ kí n tú láti bẹ̀rẹ̀ àwọn tó ń lé ọ bọ̀ ni ogun tó ń lé ọ bọ̀ ṣùgbọ́n ilé tó wọ̀ yìí nínú eré àdúrà sísá àdúrà dúgbà ni ìwọ bá débi pé wọ́n mú ìrìn àjò ẹ̀mí láti mú ọwọ́ ilé náà ilé tó rí yẹn náà pè ní ilé ìpamọ́ ìpamọ́ àwọn àgbà ibẹ̀ náà máa ń gbé ògo àwọn èèyàn pamọ́ sí
iwo gangan lo se to kere yen be ni iwo lori bi ta gbe opamo si lo wa ni korofo re ni ka kiri tele gba to gbe to fun mara ke lo sele o ri pe o wa sanra si igbe igba to ti de enikan to ba lala to ba ri ko sanra noju ala igba otun ni eyi ni ona ti la fun o ko ma dupa lowo lo loku ogun ti se ko ni gberi mo amen ma pa de inu adua o loruko Jesu ewu igba ederun ki yo ne pa lori re amen le de evangel ba mu odo yin ki lo wa be daddy iranse biri kan lo lala yi o ni iya orun lo si oja okay inu oja yi lo wa to tin fun omo ni onje bo se fun omo lo onje be ni ori oko re ton ti jojo pin ya seyin niyan wa ba pe bo se wu wa to mo leju mo ohun ohun lo fa ti awon fija sugbon ohun na wa didi o si kunle pe e ma binu okunrin yi wonu oja o ra efo ati eja ogbele lowo be ni omo to mu dani ori ko ti so nkan to fin sere nu omo yen lo mu gba ti omo yen to duro de titi pe ko omo yen pada wa ko ri omo na mo bi to ti wa be lo laju to alaye so fun o pe in pa owe kan ma binu o alaye so pe obere so wa nu o lohun o ri le oko gbe alaye so fun wa pe iwa atoko re to ja iwa re lo fa sugbon nisin ija ti pe pari o nkan kan o sele ti ija yo fu a pari to ba wa pari ma pada si iwa ti jomo loju alabo ti wa re le to kule be ni ko ma wa re le Olorun ti gbadura re sugbon loruko Jesu mo fi gbadura iwa ti o to fa wahala ko ni wo me mo loruko Jesu amen igba o tun ni eyi ni o tun so fun o e ba mi wo odo bro jide ki lo wa nbe apostle arakunrin kan lo tun ni eleyi oja bele sadede lo tun bara re nu yara kan o wa ri obirin kan nbe sugbon ife obirin yen wa fe wo lokan ni okunrin ati obirin kan wa sa wole pe ki lo si o ife bu wo lo fe mo wo lokan o lohun wa sale pe ni suru on show na bakan ni ala ni itumo re olu nfe ha ikilo ni eleyi ajojo bere kan bo ni waju re oju lasan ko yo fe wo loju to ba wo loju eleda ni yan ki gbe ni olori egbe to ba danwo ewu ni sara loruko Jesu o ni ji si ofin aye amen e je mo ti ni mo fe gbadua bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi duro gbogbo ti aye toju orun gba lowo e te ba ri abi se o ja gba pada amen yesu oluwa wa amen ma po ile ni mo wa mo ko kiki olorun se ti oba emi awon woli agbara israel jesu omo maria mo gbe oju soke mo gbadura fun iranse to n gbo mi yi loruko jesu e silekun anu fun loruko jesu amen iwo iranse e gbagbo loruko jesu lekun anu ma si fun o amen lekun ori asi fun o amen lekun ori asi fun o amen lekun owo asi fun o amen lekun boko asi fun o amen itare ayi pada amen wa de se bi oba amen jesu oluwa wa amen mo mo pe o gbagbe pe lana ati bere adura kan ti mo ni ka mu photo dan ta fi gbadura photo e je ko wa lowo re o la fi gbadura titi ojo sunday afi kan fi aworan re en ti o saanu re so ori opolopo ede eniyan lo ti saanu fu sugbon kaka ku won saanu kan pa nu be won na wo se ni won fi bi san ore fun o be ni ele ti po ni igbe aye opolopo ede eniyan te ko won ti saanu fu awon eyan amo won se won lore pada se ni won fi bi san ore ai mo ya won to ti leku si ejo ni won le pada lasan ko emi ma so pe ti kan bayi ba nsele eni e ma check ara e wa wa ara je ki lo nsele physically spiritually ki ni nsele awon wo lo wa nbe ta ni n ba mi jagun ta ni gbogun ti mi o lati bere tori pe lasan ko be si ni e ma gba pe yoruba bo won ni ojuboro ko gbomo lowo ekuro tori na adura la gba ti iyanu o fi sele jesu papa ohun to wini wipe ijoba orun dafa gbara bo àwọn tó bá ní agbára ló máa ń fi ipá gbà á tó ipá àti agbára ló fi gbà padà ilé ayé ó jẹ́ ibi tó le tó dẹ̀ ní agbára onílù ọlọ́run tó le tó dẹ̀ ní agbára láti gba gbogbo ẹ̀tọ́ rẹ fún ẹ lọ́wọ́ àwọn tí ó wà nǹkan kan ó máa ń fa wàhálà sínú ayé kìrìsìtẹ́nì nígbà tó jẹ́ pé tó bá fi sùúrù nínú ẹ̀mí láti wo nǹkan wò ó àwọn tó fi agbára bá ọjà nínú ẹ̀mí wọn ò fi sùúrù sí o o gbọdọ ni suru ninu emi ninu ara lo ti gbọdọ je eyan tutu oni wa tutu eni to ni rele o gbọdọ je onija o gbọdọ je oni wahala iyen ni oju koroju ama ninu emi
o gbọdọ gbona e tewo bayi mo gbadura bi oluwa ti nbe ti emi re wo na waju oluwa eni ti emi do ibi ti bi ti eto re ba wa o ya ma gba amen gba amen gba amen ma gba daddy ma gba onku ma gba sister ma gba o ya gba o ya gba o ya gba ni Facebook e ba mi si a program yi e si a e le kun anu gboro si fun itan re gboro yi pada to ba je pe modeke o sinu eme o se se ko ma re to igba iba kusiku eru iba kusinu iya tori pe en to ba je eru se mo fo mo ranse di ranse ni bene ipo yen ni ma yen wa sugbon o ti sise ominira amuko ni ominira gba ai mo je lomira tan be ni doba won ti rin ajo nbe won ti pambe o ye ka ti dominira ka ti domo nilu sugbon ko sese fun won nitori pagbara kan wa nbe gbogbo eyi ni mo dojuko loruko Jesu ti nasareti iru agbara be o ma dasan loruko Jesu amen o ma dasan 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 ama e gbo ni ojo ti awon gele ma de tu o fe be to mode kai fun ojo yen le gan orun yen o ni agba awon gele so kare lati orun wa won de se kankan fun kabiyesi ti e to re to wa lowo re kabiyesi yen ni ojo na isere lase ma fe ko gbo wa mo pe to lo ba fe ja fun owo agba ni ke de se lasan sugbon ki owo olohun to so kare wa se kankan wa se kankan wa gbadura wa sumo olorun wa ko ese sile wa safu ese niba na ni owo olorun a so kale wa yo de si se agbara na photo yen bayi na photo yen loruko Jesu en ti o sanu re aworo re ye oran fi han loruko Jesu amen e ba mi wo si lo sinu we esteri esteri ori kefa e ka ese kini ikeji ati iketa ki lo wi ni oru na oba ko Jesu bo ni o se sun awon angeli ti de awon elegbe re won be lapo kun won be lapo won fo kan oju e o ni sun le ni afi ko da omo kun e lohun akoko won de kai ti to akoko apostle o ti to akoko se bi oba o ti to o ti to akoko ti to power yi da ya kaliba du kafa iwo to ngbo mi mo ni akoko re ti to loruko Jesu o ya gba eto re amen won so kale yes o si pase pe nigba ti oro gbo ni o se orun sun ko le orun sun awon angeli fe fi agbara ba eto modekai won fe bale lowo tori pe ohun na ti gbadura won ti wonu majemu oro olorun lo won ti hu iwa mimo re won ti rin iwaju re won ti se dede iwaju re tori pe o mo pe ohun gboro gba eto ohun gboro di ominira o gboro di ominira ane ominira ni toto na photo yesu aju e gbo mi ni oruko Jesu oro jade pelu ase o ye gba eto re o ye ma gba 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 aba o le sun lo ba pase yes ki a mu iwe iranti e lo mu iwe iranti wa ani iroyin awon ojo wa ani iroyin awon ojo won ni a si ka wo ni waju oba o ba si ka le sese a si ri won ka won ka won ka won ka mi oba o ti e ri yen ro won ka mi o ti e ka si won ka mi ko ti e ka si o wa de bi ti awon angeli lo awon angeli ti oda lai be nje pe to ba ti de be ki oro da loju re patapata ki iye re o so won ti underline ye he he emi o mo bi ti eto re wa se emi ran awon angeli pelu owo agbara eto re won ma gba fun oloruko Jesu amen Mama ati ko pe ati ko pe modeka ti so ti victory aha ati tereshi aha awon iwe fo ba meji yes oluso iloro awon ni ti o ti wa na aha ati pe awon le asu elesu oba aha oba si wi pe oba wa wi pe iyan ti olawo se ri bo se nso yan oba ranti iku oda oro ti pe ojo to iba ti ku ta ba ti gbagbe o ti ola iba ti tan ni ara hun to je pe o ba ti gbo lo si inu iho ile isele yen ni agbara ni ojo na oba papa wa ranti iye re si o wa wi pe yes iyan ti olawo en to tu asiri ti o je nku en to tu asiri awon arabi ti o je ri mi pa to ba imo won je okunrin ni abobirin iru eni wo iyin wo olawo la fun eni na yes ni a fun modeka nitori eyi nigba na ni awon modo oba
nigba na ni awon omo de mo tan ka iwe iranti loko kan eni a ka ti aku nbe han ba wa pelu ba wo ju ara won pe inu we todo mi eh eh ti se ranse fun mi pe a ko se kankan fun a o ko akosile pe asik o kan se ore yen lasan ko si eni kankan toranti e e gbo mi dada e mo gbagbe o se mo pe Joseph ohun la nba bo Joseph e mo pe ni igba ti o se ore fun agboti se mo pe ma yen igba to bo si ko pada to fun ni appointment e pada to wa ba president wole to ba president jade ko ranti Joseph mo o ti gbagbe e ko si iye kankan ko si ola kankan ko si fun mo fi gigun yen sibe wo mi a ma gbadura adura de ma gba loruko Jesu mo pada gbe oro Joseph bo ma wa conclude pelu ti Mordecai wa wo mo pe owo agbara le yan fun ma gba eto re mo de mo pasipo re ti to loruko baba tomo ati ti ememe ma mo wi fun oba ipe eto re ati re re o ya gba pada amen wa gbo o mo di ta fi gba we lola ola Friday o mo di ta fi gba we a gba we lola di ta fi gba we ni wi pe ola yen ma le gan o ma ni agbara mo fe ko fa agbara ko fi gba eto re Mordecai o gba we o be ni awe ojo beta na gba be ni awe ye o lo lo fi si agbara awe o gba awe ni ola Friday a fe ba olorun so a fe ba eleda so e mura sile e so fa won mo yin ka ja jo gbadura en to be nto si en to be loke e mura eyin odo o lati be to e ki itan re o yi pada itare kuro yi pada e mura e ja gba oro la mo jeun lo laye mo jeun agun meta la to pa yawo e jaya e gbe owo yin soke mo wi loruko lu atoda aye ati orun mo ni aye re ma fo loruko Jesu olorun ma da si o e ma da soro re yo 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 da soro re e mo gba pe bolo se plan fun Mordecai be ni satani o na plan hamani o ti lo ri igi mole e to je pe o fe ri Mordecai mo lori igi yen ni pe pe ibe na ma so Mordecai mo o wa mu oro yen bo o fe wa so nka besi ati sile o e kan fun mi last time a fe lo so ma yen ro o lo ba wa wa si afun se Mordecai lo mori abi Hamani ipade dola ha engineer wo lana omo bere to pe mi ni ale yen o so to lagbara mo ma gbadura si apere gbagbo loni tori pe o si si agbara mura sile engineer ja gbo won omo bere yen oluwa toyin no pe lati re wole de estate ni ilu Adekiti ire wole de estate ni ilu Adekiti lazen ni ilu Adekiti okay kini to luwa se eni ni mo ni join program wa ni mo de ni kon join okay ase fa ti pass ni lo ona ile ti se ni awon na lo si won okay program ta se lado lado la le ta pari la le okay so bi gbadura se so ta si mu wa okay ni ta le yin ke ade ade ke ni stadium no wan so fun mi pe kino le ra in one kon ra bo su water ki o da no fe ra ba won se de bi ile won o ku de kan de bi ile mo ridin mu eku mega ni o ke sha ibe na de okay 31 no kisa lado location then sa ibe na de ton ni awon ku won ya sibe pa awon ero pe jo se ni yen lori bo tu pe kon ma gbe lo mo sha ifa awon eyan to wa nbe ni o tu pa awon na kan yi wa ya won wa ni okay to gbangba ni gbogbo e lo mo esele yen gbogbo awon eyan lo mo mireku mega location ni bi stadium odukayo de stadium be ni meku ne mega yen wa okay bottle water ton wa ra ti mo ni kan ra won wa number lawon awon eyan ku church na tin bo lale ku se won le si kan da si won awon eyan wa ni oke kan da si won awon kan ni kan ma da si won ni ba won se si niyan kan da si won na nkan bi se ma gbe lo mo shari won bo se bo se laju niyan o Jesus lale yi ni o o laju lale yi ni o Olorun gba owo baba se bi o ba sise o ki loruko yin lekan si ki loruko yin lekan si o wa toyin lati re wole de estate no soro ni lo ade lo ado okay ele a le confirm mo ti ni kawo na wa lola kawo na wa so eri o okay mo ti ni number yin bayi 08234 80 2164 yes lati confirm loruko oluwa ni mo gbadura fun yin aye yin afon loruko jesu ami jesu
ori yin ko le gba bodi loruko Jesu ami Jesu eyin gan ma ri mire kun la loruko Jesu ami loruko Jesu Jesu ni se yanu abe owo ami gbo n ba gboro re to ba gbagbo iyanu se laye won ami Jesu Jesu oluwa wa ami ipe yi fongo a ipe yi fongo ipe yi fongo a ipe yi fongo olorun mustafa o Boku eje te ra mi se da ilekun alu sifun yin o amen mo ni ilekun alu mo ni ko sifun yin amen ilekun alu mo ni ko sifun yin amen eja poruko Jesu eja ke oluwa silekun alu fe mi na aje mi ninu anu o ya dua amen Jesu video kiri e ke ka kiri ni 21 times e share e je ke lo mi no benefit be evangelism kan teyin se lara ran o ni ke ba mi share that is your own evangelism evangelism me yo kan teyin se teyin na fin ji jade laro kutukutu ni pe e pin si group e pin ka ka kiri e mo pe iye bi e ba pin de iye be ni eja lojumo lara ran pe mo tun ti de bi laro yi o Jesu loluwa o mo tun ti de bi laro yi o That is the essence of sharing this message. Can you help me to share this morning? Any kashami, Papa Jura me say, Oyalora Numba. Amen. Ah, Lora Numba. Amen. Hey, Elora Numba. Amen. Ah, Elora Numba. Amen. Eja, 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 Baba, Oluwa. Anu ti o so egan mi dogo. Anu yen bere se lara mi. Anu to ma so egan ye mi dogo. Olorun bi anu yen wo be. O yo do. Whenever you are present like and love, woman get in network, could duro, I get bad when they the end, and man take love at life. Hey, and the cash summon, but you know how to save your baby, lato in law, I don't perish in our man. Amen. I book one my dad, B, book one my daughter, I get that day, I tell you, don't go away, and you are the summon, or you are Tanora, Luba. Amen. And you are Poru called Jesus. I am not your so ye ye mi da ye ye Olorun fi anu ye fi si mi lara o yo do o o do this o do this o do this lorupo Jesu anu ma fo lori aye re amen oni loru na oba ko le sun ko le wo nitori Mordekai lorupo Jesu eni ti oran ti resere lore lorupo Jesu ko ni loju orun amen lorupo Jesu oya na ba pade oya na gbe to re na gbare re na gbe to re na gbare re na gbe to re na wo okunrin na gbe to re na wo obirin na gbe to re na wo omode na gbe to re na wo agba na gbe to re na wo oyibo na gbe to re na wo yan dudu o ti ri be orupo Jesu ki sagbara wa amen o ya pariwo olorun mi o olorun mi o eyan ti o se mi lore oluwa je ki n ba pade na re soda dua orupo Jesu orupo Jesu orupo Jesu emi mi mo aye aye eyan ti o wo mi ti o se mi lore oluwa je ki n ba pade na ba pade na ba pade na ba pade Hola, ya papá, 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 ya papá,
se pe ise to da iko lo pada aye e ba wa dupe ile fun ayo wa ti si eh aro ti sile fun ore e mi mi mo la la se pe ise to da iko lo pada loruko Jesu gbogbo ikolo re ti satani ti gba loju orun orun da pada o ya pariwo olorun mi o je ki awon eyin o wo mi sutun o lo aje kan se mi lore e so da dua orun ko jesu emi mi mo olorun mi je ki gbogbo awon eyin o wo mi sutun je kan se mi lore je ki awon eyin o se mi lore je ki awon eyin o se mi lore je ki awon eyin o se mi lore ami meje ki o to ji lori busun re loruko Jesu ala ti ma dun amen loruko Jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi Jesu omo Maria gbogbo eyan ni ko ma sami loruko Jesu ogo re ajade loruko Jesu ti nta ti wo gangan wa si a testimony e amen o de ma dara fun amen o fa ya pere ba bi boyen si mi ma mo de fe ra oro jade mo de fe ko gbagbo loruko Jesu wa ri anugba amen oni wa ri anugba amen e ma gbagbe pe ipade o wa ni olodo laaro yi bakan na o wa ni ogbere muslim ni one ati erun mu e ja pade ka jo gbadura adura lo ngba agbara o ki gba ni ado ti ana ati ope fun olorun fun irin ajo wa agbara olorun to fi rin ati awon eri yanu e to sele ti a fi eti gbo oni agbara pupo mo wi loruko Oluwa ti o da aye ati orun kiki ko gbagbo ni aye ra fo loruko Jesu amen mo ni aye ra fo amen aye ra fo amen aye ra fo amen aye ra fo amen e ja pade ni asale oni lago merin si ago meje o ma ni agbara loruko Jesu wa ri anugba amen ki kibi to ba tin bo ni ekiti to ba ti de ado so pe o lo si faju yi ni junction faju yi yen gbe okada abi ko wo taxi so pe o lo si ekiti parapo pavilion ibe la o ti pade ti ana ni agbara wa ko wa foju kan ni ise olorun e wa wo ise awon apostle o wa sibe agbara olorun ni ki se agbara eniyan mo wa gbadura bi o tin gbo mi bayi ni oruko aba to mo temi mo gbogbo ide awon agba ati owo ota o ya ko gbina loruko Jesu amen ni o ma gbina amen o ma gbina amen o ma gbina lagbara olorun ni apete lola ki yo si program ni aro ologun eru lo ma wa lago mejila e ma gbagbe ati mo photo yin dani ni ologun eru o wa nbe iso oru lo ma wa ni apete ni ola emura kapade mo gbadura bi oluwa tin be ti e bi re wa ne wa ju oluwa eni ti emi do aye ra fo amen o de ma dara fun o amen ori ase fun o wa de se bi oba mo ni wa se bi oba ko lo ba sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message at your lane 080 820 8888 loruko Jesu wa ri anugba amen mo ni wa ri anugba amen ekun anu asifo amen toju apere agbo yen
ati photo yen mo fe ya cinema mo fe ran oro sibe mo de mo pe itan ayi pada loruko Jesu loruko Jesu wa se bi oba oni wa se bi oba kono ba fi si olokan lati ran program yi lowo lati se ida mewa re lati so ore re abo fe support yi awon program ti an se lowo lowo bayi iwo ko number sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni first bank loruko Jesu oro ra dayo amen wa se bi oba amen oni wa se bi oba eni oloje bi oni ati e ti se wedding anniversary mo kiyin pe happy birthday and happy wedding anniversary loruko Jesu ojo oni o ma je ojo ayo fun o amen gbogbo ton wa kiri ton le kiri o ma te olowo amen won wa dun o ninu amen e ra pare e ba mi kore fun won. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Loruko Jesu ogo re ajade amen irawo re mata amen woni ogo re ajade amen woni irawo re ata amen woni ogo re ajade amen woni irawo re ata amen wa de se bi oba amen mo ya si mimo gbogbo to ba do bi apere igbagbo mo ru agbara olorun sibe fun ise ami ati iyanu. Hey, and the can say testimony here. All I bought to water, and we say agbara ko sele. Bottle water lora to the visit agbara. Hey, he ain't in belo wore yi. Olorun ma ni. O le be alive today. Jesus fun ra e ni. Olorun ba se ki se enikan. Ona ni mo pe lati ya si mo. Lorun ko ni orun ko ya si mo. Amen. O ye agbara. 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 Oya. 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 Ba. Foto yen. Mo fi ami yanu sara e enjo sanu re enjo si olore loruko Jesu aworan yen olohun yo fi loruko Jesu amen awon angeli to so kale wa ti won je fun mode kai won be sibe sibe to angeli ku lohun ni tori na bo pe won lati ja fun o lati gba eto re fun lowo okunrin lowo obirin lowo omode lowo agba o ye ma gba o ya gba o ya gba o ya gba o ya gba amen wa dara fun wa de se bi oba amen yesu oluwa wa amen pavilion to ba ti de Johnson Faguyi so pe on lo si ibi ti abati se bi oba to ti se program ibe la o ti pade o ma ni agbara e komite de kan e so fun pe mi gogo le bi ko Ipinlẹ̀-Èkìtì ti ṣetán láti gbàlejò Olúwa. Àpọ́stò Dr. SMO Mustapha Adébí pé ó Èkìtì for Christ 2021 Open Air Crusade ó ti yá o. Ó ti yá Èkìtì kété ẹtú yáyé jáde ẹ máa bọ̀ wá pàdé ìrìnsẹ́ Ọlọ́run àlàyé. Omi mi tó mi gbogbo àgbáyé títí ti fún sí àmì àti iṣẹ́ ìyanu ńláńlá. Wòlíì ti náà ní mímọ́ jò yìí nínú ẹ̀. Àpọ́stò Dr. SMO Mustapha bàbá ṣe bí ọba. Èkìtì for Christ Open Air Crusade. Ó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Monday July 19 títí wọ Friday July 23 ọdún yìí ní Èkìtì Parapọ̀ Pavilion ó wà lọ́nà New Yin Road lẹ́gbẹ̀ẹ́ Central Bank Adó Èkìtì. Aago mẹ́rin ìrọ̀lẹ́ ní sọ́jí alágbára ńlá yìí ó máa wáyé lójoojúmọ́. Máa gbé ọ̀rọ̀ ayé ẹ̀tọ́ Jésù oníṣẹ́ ìyanu bọ̀. Arúgbó ọjọ́ ti ṣe tán láti dáhùn àdúrà rẹ̀. Àkòrí ìsọjí yìí ni Divine Help. Ìrànlọ́wọ́ látòkè wá. Lórúkọ Jésù ó ti di dandan kí wọn náà ṣe bí ọba lọ́dún yìí ní gbogbo àdáwọlé rẹ̀ gbàbẹ́.